Olúwabùkọ́lá Adélékè Adégbọlá lórúkọ tí mò ń jẹ́. Ó yẹ ẹ gbá bàtà dúdú ẹ gbá bàtà pupa ìjà lọ. Àwọn ọmọkùnrin méjì kan wà, Àkànjí àtàdégún. Àwọn ọmọkùnrin méjèèjì yìí òbí bá wọn ṣe iṣẹ́ wọn mú èrè wá. Àmọ́ ṣe mọ̀ wípé iye iṣẹ́ tó bá mú èrè wá ni wípé bẹ́yẹn bá ti jèrè kéyìn ó tún lè mọ̀ tẹ̀síwájú sí i. Nínú akitiyan títẹ̀síwájú sí i, àwọn méjèèjì lọ bá bàbá àgbà kan. Bàbá àgbà yìí wá ní òun fún wọn ní ilẹ̀ kékeré. Ilẹ̀ kékeré lòun lágbára lọ́dún yìí. Ó ṣeé ṣe tó báwọn ilẹ̀ yòókù náà ti gbé nǹkan sí i. Bó bá ti wá di wípé ó yọ òun tó láwọn ilẹ̀ kan tóun fẹ́ gbà padà lọ́wọ́ àwọn èèyàn míì, òun ó mọ̀ fún wọn sí i. Àmọ́ kékeré yìí kí wọ́n jọ lóná lọ́dún yìí. Nígbà òdìjọ́ kejì tí bàbá fún wọn ní ilẹ̀, ṣé ẹ mọ̀ wípé wọ́n yá wọn ni kì í ṣe bíbù wọn o. Wọ́n yá wọn lẹ̀ láti fi dáko. Nígbà òdìjọ́ kejì tákànjì rí bàbá, ó dọ̀bálẹ̀ gbalaja, ó ní bàbá ẹ ṣe wa àná o, ẹ pẹ́ fún wa o. Àti ń gbé òní náà lálọ́ sán oko ọ̀hún tá a fi lè tètè gbé nǹkan tá a fẹ́ gbé lórí rẹ̀. Bàbá lọ lé lódùmarè ló lọ pẹ́. Àmọ́ kí wọ́n ṣàmọ́ gbàgbé pé ó ti ní gbèdéke àsìkò táwọn jọ dá tí wọ́n ó fi lò ó. Nígbà òde ìgbà náà Tádégún rí bàbá, ó kàn kí wọ́n ní bàbá ẹ káàárọ̀ o, ẹ kú àsìkò yìí o, ó bá tiẹ̀ lọ. Kò mẹ́nu bà ẹ ṣeun ọjọ́ pé láti ẹ̀ ti kí fún un tó ṣe. Bàbá wò, bàbá dákẹ́. Nígbà tí àsìkò tí wọ́n wá dá tí bàbá yá àwọn méjèèjì ní àyápọ̀ pé wọ́n lọ jíṣẹ́ fún bàbá pé àwọn ti kórè oko táwọn gbìn sórí ilẹ̀ tẹ́ ẹ yá wọn lọ́jọ́ sí o, ẹ pẹ́ fáwọn nǹkan kan. Àmọ́ bàbá ẹ dákun, ṣé àwọn lè rí ilé ọ̀hún lò lẹ́ẹ̀kan sí i? Bàbá lẹ̀ lè rí lò, òun náà fẹ́ lò lẹ́hún, ẹlòmíì náà fẹ́ lò. Nígbà bàbá wa sọ bẹ́ẹ̀ tó wá tún dijọ́ àwọn méjèèjì ṣàgbẹ̀rọ ọ̀rá kúkú wọn lọ. Ó wá dijọ́ kejì bàbá wa rán ní sákànjì pé kákànjì wá. Ilẹ̀ ń òun fún wọn nìkan. Àkànjì lòun nìkan ò lè lò ó. Á dàbí ẹni wípé òun dalẹ̀ ọ̀rẹ́. Torí òun àtọ̀rẹ́ ẹ̀hún làwọn jọ lò ó. Wọ́n ní ọ̀rẹ́ rẹ̀ ò kà sí pé mo ṣe yín lóore. Torí bọ́ bá kà sí ni. Nígbà òbí mi lẹ́yìn ìgbà náà, ìbá kí mi. Ṣé wo mọ̀ wípé àìkóore sí ni ìmúni dúpẹ́ ni? Nítorí náà, ìwọ tó o ka tí mo fún yín tó o kà sí, tó o rí gẹ́gẹ́ bí n tó kí ni lé lórí, ìwọ lèmi ò fò lẹ́ o. Àkànjí bá dọ́dà káfọ́ lásìkò díẹ̀ kó o rí bá ọ̀rẹ́ òun sọ̀rọ̀, kó o sì sọ fáwọn tó dàgbà ju àwọn lọ. Wọ́n sọ fún ọ̀rẹ́ rẹ̀ fọmú páwọn ó jọ lónìí. Bàbá ọ̀rẹ́ rẹ̀ ló wá ní ẹ̀ lè jọ lò ó. Bó bá ṣe pé orí ilé ọ̀hún ní nǹkan bàbàrà ni, ó yẹ ojú pẹ́ lọ́wọ́ ẹni ó fún yín. Àìrí ní nǹkan bàbàrà lójú orí bàbá lẹ́yìn ìgbà náà ló kàn kí wọ́n kú àsìkò yìí ló kí wọ́n pé wọ́n ṣe wọn ọjọ́. Ní tí bàbá sọ òótọ́ ni pé àìkóore sí ni ìmúni dúpẹ́. Oore téèyàn bá kà sí, o lè yẹn dúpẹ́ rẹ̀. Oore téèyàn bá sì dúpẹ́ lé lórí, o lè yẹn máa gbà sí. Torí wípé Àkànjí ka oore sí lójú ó dúpẹ́. Ọpẹ́ tó sì dùn nígbà náà lójú ó tún gbà sí. Nítorí náà ó ti pàdánù ilẹ̀ ilé yìí. Bó bá dijọ́ mi kò kẹ́kọ̀ọ́ nínú rẹ̀, kò sì mọ́ gbàgbé wípé àìkóore sí ni ìgé èèyàn dúpẹ́. Oore téèyàn bá sì dúpẹ́ lèèyàn gbà mí. Ibi tí mo ṣẹnu ní dédé síbí lábala ìtọ́dọ̀wé fún tòníwé. Pàdé wa tún di ní ọjọ́ mi ọjọ́ ìwé láṣẹ Olódùmarè. Olúwabùkọ́lá Adélékè Adégbọlá ń dágbére pé ire o.